قليل خائف لك أخضع إلهي فلا تقطع رجائي ولا تزيل فؤادي ولي في سيد جودك مطمع. اللهم صل على روح سيدنا محمد في الأرواح صلى الله عليه وسلم. صل على جسده في الأجساد. صل وسلم وبارك على قبره في القبور. صلى الله عليه وسلم. اللهم بلغ روح سيدنا محمد صلى الله عليه وسلم تحية وسلاما صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. آمين. نعم. جلوسي قيامي أو منامي بليلتي تالله لا سر تالله لا سر كمثل محمد كمثل محمد فإني عليه شاهد ومجرب فإني عليه شاهد ومجرب. ẹ jọ̀ọ́ ẹ̀yin àgbàlagbà wa tẹ́ wà ní orí kalẹ̀ alásìkò púpọ̀ ò ní àwọn tí Sheikh fọ́ọ̀rẹ́ dájú kò yìí. Ẹni tí ò bá sì nílé gíláàsì kò lè mọ ìmírọ̀, bẹ́ẹ̀ lẹni tí ò bá láṣọ gidi lórí kọ́ kò lè mọ ìyàsọ tuntun. Ẹ bá ti gbọ́ ẹja máa ìyàsọ ara wa ọmọ alákìísà mi. Tó bá ti di tábà ti ń jà ẹja wọn bà kan ara wa jẹ́ kò ní jùlẹ̀ àdúdú tí babaláwa bá rẹ̀ jogún fún lọ. Kàbífìlì Muhammadi. Ẹni tó bá wojú ọjọ́ pẹ̀lú tí Sheikh Fọ́rin sọ wípé kò sí àsìkò àwọn ògbáná, kódà kẹ́ mọ́ sọ pé ẹ̀gbáná, tàbá láwọn tó wà lórí ìjòkó ẹni tó bá fún ní máìkì iwájú ọkọ̀ gbọdọ̀ bàsìkò wọn jẹ́. Torí kò yẹ̀yẹ́ ara rẹ̀ ẹ̀yin ló bà lójú jẹ́. Lẹ́tà mélòó, ímeèlì mélòó, kọ́ọ̀lù mélòó lọ fẹ́ pè kọ́ tó rí wọn wọ́n jókòó lórí ìjòkó báyìí. Ẹlòmíín wà nísìnyí bàtà rẹ̀ ti já sẹ́nu ọ̀nà wọn lórí kó kàn fẹ́ rí wọn sójú lásán, lẹ́yìn kó rí wọn ní mọ́tò kan juwọ́ sí pé sọ̀wà dáadáa kò rí wọn sójú báyìí. Wọ́n wá gbéra láti ilé, wọ́n wá jókòó tì wá. Èèyàn kan wá ní òun mọ̀ sí yẹnsàyẹnsà láti bàsùkò wọn jẹ́ ẹ sọ fún un. Ìgbà tó náà bá gún ké dáadáa ọjọ́ tí bá ń kánjú wọn ó dùn náà dúró. Gbogbo ẹni tó bá sì bòde olóde jẹ́ kò tẹ̀ ní rí gbà òde gbé. Lára tí ó yẹ ká tìtì láàrin àwọn àfáà nìyẹn. Mo ti kí Ọlọ́run, mo ti kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn àfáà wa mo ti kí wọn. Bàbá Alájí àgbà, bàbá Sheikh Adam, bàbá Alágbàjì, àwọn kúlà fáwù wọn àtàwọn tí wọ́n kí ó lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta gẹ́gẹ́ bí bàbá tiwa tí wọ́n tó nù. Ọlọ́mọ àgbákò tó ṣe ọ́ tó láwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan làáfáà. Àfáà rẹ tó kọ ní kí ó tó fi gbà pé àfáà àgbà ní ṣebí tí èèyàn kan ló kà. Tí ẹni tó wá kan sẹ́ni ní ìsàfà. Torí nísìnyí onímílìkì àwọn bàbá yìí ò sí èrè mọ́, alágolo wa ní sínwín. Àwọn bàbá òun gan wọn ní kò sáfà mi, àwa tá ń bọ̀ lẹ́yìn wọn yìí là ń ṣe èrè. Bàbá ẹ jẹ́ ń gbé ọ̀rọ̀ kan tí ń padà bọ̀ wá bẹ̀. Wọ́n lọ bá Ibn Abbas, wọ́n ní ayé ń bàjẹ́, kí ló dé táyé fi ń bàjẹ́, wọ́n ní záhàbà nasu wa baqiya nasu. Ẹ fún mi ní ìṣẹ́jú márùn-ún, ẹjọ́ jẹ̀ mọ́. Ó ní gbogbo àwọn afọ wa, àwọn tí wọ́n kí lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta táàsì tó ká mọ́kì wọn láfa. Ibi tó jáde mọ́ lọ sọ pé àáfàá ibi tó mọ ní ọlọ́lẹ̀ kó gíní. A gbọ́dọ̀ kéré àwọn àáfàá wa ni, àwọn tá a lè fi kọ́sà wọn wà ń bẹ̀. Ilẹ̀ Hausa wà ń bẹ̀, kódà ilẹ̀ Igbo ọmọ nna tó ń kọtíra wà. Káwá láwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan làáfà, ibo ní ká ju àwọn sí. Fa'inni alayhi. Bóò láti ṣe tà ní jẹ̀bi Ọlọ́run. Shahidun wa mujarribun. Lára tó fi Ọlọ́run bá nújù, oníkẹ́ kó gbìyànga kẹ́yìn wá rẹ̀ wálẹ̀. Gbogbo ẹni tẹ́ mọ́ yẹ̀yẹ́ yẹn ní ibi ẹ̀ ní kú dáadáa o. Àkísọ̀rọ̀ yìí pé Ọlọ́run gbìyànga ìwọ́ wà ó pé kọ́ yẹ̀yẹ́ rẹ̀ lọ́ fi gba star. Tí ń ṣàwàdà tó yẹ pọ̀ kẹlẹ̀ mọ́mọ́ fẹ́ yẹ̀yẹ́ rẹ̀ ní wọ́n gángan lọ yẹ̀yẹ́. Torí ayé ò ti rí i pé ẹ̀rù gbéraga lọ wọ̀.
láyé rẹ̀ fi rí bẹ́ẹ̀. Ó kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà lórí ìjòkó ọlọ́gbà wa pẹ̀lú ẹ̀yin àfáà wa mo kí yín. Kò sí bẹ́ẹ̀ yóò ṣe ṣe láyé tó lòun ní kí àwọn àfáà tó bá lọ kí àwọn àfáà àwọn kan ni wọ́n rí tábìlì mọ̀ pé àfáà nìwọ̀n náà téèyàn kan bá ń respect rẹ̀ àfáà tiẹ̀ ló jẹ́ kó respect rẹ̀. Ẹgbà wípé Ọlọ́run gbòde fún ọ Ọlọ́run gbèta fún ọ Ọlọ́run gbèta fún ọ àmọ́ àwọn àfáà kan wà nù kọ̀rọ̀ táwọn kan rí tẹ́fọ̀ pé àfáà ní lágbájá náà. Ìwọ́dé tàwọn sọ pa agbádá ọ̀n sọ láwàní ọ̀n sọ àbáyà wọn bọ kágbádá àwọn kan náà jẹ́ kí àwọn kan tún bẹ̀rù àfáà. Ìjà mélòó lọ fẹ́ jà tọ́pù ní kí ogun ìrẹ́ respect rẹ oníṣòfò mú kí ṣe fọ́nrin mú kí. Mo á kí ìmáàmù bàbá ìmáàmù Ìkẹjà Sheikh wa Abdul Gani nígbà ń sọ gbogbo ẹ̀yin tẹ̀lọ mú kọ lórí social media ọmọ yín ó ṣe yín léṣe láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. ọmọ kan lu bàbá rẹ̀ ní àlùbami ojú ọ̀tún ó padà sósì wọn dójúmọ̀ yàtọ̀ sí imú gbogbo ẹ̀ já papọ̀ ìwà bá sunkún lọ bá Ànábì wa Muhammad ó ní yìí ṣépè fún ọmọ yìí tí wá sì ṣépè fún kò ní àlùjánnà náà o Ànábì náà bá sì ṣe sùúrù kí ló ṣe ó ní ọ̀rí bó ṣe lù mí Ànábì náà wá fárígá pé ìwọ lọ lu ọmọ rẹ tó yìí ìwọ lọ lu bàbá rẹ tó yìí ẹ lọ pé ọmọ náà wá ọmọ ní Ànábì mọ́ ti bú mi bàbá istighfarullah mo kì í ó ní Ànábì mọ́ ti bú mi bàbá olójú kan tàtàtà tó wá fẹjọ́ mi sùn yìí béèrè pé ńjọ́ tó bí mi kí ló sọ mí bàbá ó kọ̀ wo ló sọ mí àná ìbáni ọgọ́ bàbá ó kọ̀ wo ló sọ wọn lọ́wọ́ ní ìgbà tó ń bí àsìkò tẹ́gùn ń lé ní òun bá sọmọ ní harubu ẹ̀yìn ìyá ẹmọ̀ tí wọ́n harubu ogun ní jẹ́bẹ̀ wọ́n bá sọmọ rẹ̀ ní ogun ọmọ wá ní kí tó kógun jà àwọn èèyàn tàà jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti líná gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí AI ní mú kọ ọmọ fún yín ọtí ẹ̀mọ̀ bóyá mẹ́ta lọ bí láyé ọtí mú kọ lórí 16 mélòó gan lábẹ́ فإني عليه شاهد ومجرب. Yàtọ̀ sáwọn ìyá wa lálùbáríkà tó jókòó yìí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ẹ̀rí wọn ti dàgbà jù yá wọn lọ. Ìyá rẹ̀ bímọ mẹ́ta ìwọ ti ṣẹ́ mẹ́fà ọ ti bí jù ìyá rẹ̀ lọ. Gbogbo àgbogbo ẹ̀yin tẹ́ ti níyàwó báyìí ló yẹ kẹ́ mọ dúpẹ́ àwa ó yẹ kẹ́ mọ ṣàdúrà fún wa ní ká rí dáadáa torí nísìn fẹ́ olóṣò rẹ kọ́ ọmọ mánéjì rẹ ni. Àkóyíbọ́dì báyìí ẹ́ńjìnì ara lẹ̀ ń rí lẹ́ni tó ti páàdì ara rẹ̀ gbogbo olùdọ́bù páàdì gbogbo nǹkan ló fi sára kó lè bá àjọra wọn ìwọ ń ṣe èrè ọ̀ ń bómú lórí ìdèdè rẹ̀ ẹlòmíì ti bí jù ìyá rẹ̀ lọ ó ti gbójú èyí sí báyìí kí ni gbèsè tọ́mọ̀ sínú ní tọ́mọ̀ tọ́mi sí tó fi kúnnù ó ní bàbá ìmáàmù mo ti lọ wọ́n sọ wọ́n ní Abdul Gani yìí ẹ̀gbọ́ ó sì lápa lára wọn kò lápa kẹ̀ ẹ̀wọ́ látàrọ̀ tó ṣe ń náwó tí ni wọ́n sì ń dùn ẹlòmíì kò ná ju 5,000 ló yóò aṣojúmọ́ mú bí nǹkan ní ayé fún wọn àsìkò Tinubu yìí lè ìwọ nìkan ló wá lé fún ni ẹni tí ó sì lé fún tí ń parọ́ pé ó lé fún ẹ sọ fún yóò padà lé fún náà ni ṣé ọ̀nà àti rówó wá rọrùn ni tí gbogbo alájọ wà lẹ́nu rẹ̀ yìí níta iná nísìn ẹlòmíì odidi ọdún kan kò lè rí àfún rẹ̀ ẹ̀yin sì ń ná ẹ̀ sì ń rẹ́rìn ẹ̀nà ẹ̀rẹ́rìn ọlọ́bà sàlékún rẹ̀ fún yín kí má pẹ̀lú rẹ̀ bàbá prudent wọn bàbá alájí àgbà kò sí tí wọ́n lè ná lórí alájí àgbà gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí tán dárúkọ àfáà yín tọ̀ lé crazy lórí àfáà rẹ̀ orí tí wọ́n lọ fẹ́ crazy sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sì ní